Agbe lọ, agbe o daro, aluko lọ, epo sun, paka sun modi gbere, paka sun modari noko. Igida eye fun lo san gba fo omi nun ko mi paka sunu lo paju de nile yi ti o le mi mo iku wa pe ni a npe iku wa pe ni tin pe ni iku na lo pa kayo de odumosu elere ori tage omi nun ko mi mo kẹbi kẹdun lọdun 1953 osu kẹta ọjọ 16 ni won bi paka sunu sile yi o. Baba ti pa ti won tin ba ere ori tage yi bo iro ko ojo ti pa fa bi ere ni aisan da baba joko latojo to ti pa ohun gangan ni o je ki eri baba ninu cinema lore kore eri o baba lawo ti ku apele o le soro mo laye nbi e ma ku ojo opo di afa ebo jo ku enu sa nso fofa okun sunku oku laye nbi akaso lori nsunku ara won ogbontagi ninu elere ori itage lo pajude paka sunu lo won ka ile lo sun awo ajo sunday to je march 1st lodun 2020 yi ni paka sunu ku o ogun 15 days pere ki kayode odumosu o pe 67 lo pe kurujẹ lọwọ ẹbọra olatunde odumosu ma ronu mọ ọlọrun a ṣe ikú nísinmi fún bàbá tata gbogbo ẹyin òṣèré orí itage o ANTP, Tampan, Iman, Ambassador, A1, Eku Iraju, Eku Ilede Pakasunu Oniwa Tutu Bi Adaba To Ki Ile Aye Pe Odigbo Se, Arun Lariwo Ni Ile Aye Nbi, Eni Kan O Le Ri Tolojo Se Wa Layi. Ta, Pakasunu Odigbo Se, Dari Nako Ododu Ala. Bi won ba wa bi yin wi pe ta lo kori mi si yin leti ebe mi ma so fun won wi pe ido wu iye ni ijabu wa ba side le mi ti wa omo iwo pin ajidagbon le mi ido wu omo ogun bajo